Hi, ẹ̀yin èèyàn mi, a kú ojú mama. Ohun tí a fẹ́ kọ́ wa lásìkò yìí, ó ní báwo ni a ṣe lè set up free online meeting, especially during this time tó jẹ́ pé coronavirus kò jẹ́ kí àwọn èèyàn kó jáde. Education kò gbọdọ̀ stop. A sì lè máa ṣe àwọn classes wa ní online. Even àwa tá a jẹ́ Muslim, a lè establish or a lè set up online tafsir tó jẹ́ pé àwọn èèyàn ó dẹ̀ máa ṣe àǹfààní látara ẹ̀. Everybody ló lè join. We don't even need anything so much before ká tó establish anything tó bá jẹ́ mọ́ online meeting. Now ẹ jẹ́ kí n fi hàn wá báwo ni a ṣe lè ṣe. Alákọ̀ọ́kọ́ ẹni tó yẹ ká mọ̀ nípa online meeting ni pé ẹni tí ó establish meeting ó máa wà ní online on video, then àwọn èèyàn máa click lórí link wọ́n dẹ̀ máa join ẹ̀. So wọ́n lè turn on video wọn, wọ́n dẹ̀ lè turn off video yẹn. So but in tó wá important ni pé ẹni tó establish meeting yẹn, so ó máa hàn ní ojú video, then ó dẹ̀ tún lè recording yẹn is something like this. So in fact tí ẹni yẹn bá wà ń bẹ̀, èèyàn bóyá bí 100 200 300 àwọn náà wọ́n lè join rẹ̀, wọ́n dẹ̀ wọ́n máa rí live. Now ẹ jẹ́ kí n sọ fún wa nípa àwọn platform tó jẹ́ pé a lè lò. Tí a bá lọ sórí Google fún àpèjúwe, orí google.com, tí a bá type ẹ̀ sí pé free virtual meeting platforms, a máa rí i pé more than bí 31 million results ló gbé wá fún wa. Ìtumọ̀ ẹ̀ ni pé there are a lot of platforms tó jẹ́ pé a lè lò tán jẹ́ for free ní online tí a ní san owó kankan. Now ṣùgbọ́n lára àwọn platform tó jẹ́ pé èmi ti ń lò tó jẹ́ pé wọ́n dẹ̀ dá gan, iná ni Zoom fàpèjúwe wọ́n máa fún wa ní 40 minutes for free láláì jẹ́ kí a bá san owó kankan fún wọn. Bákan náà ìkan wà tá a máa ń pè ní Big Blue Button. In fact mo máa ń lo eléyìí dáadáa láti ṣe àwọn online classes ọ̀fẹ́ tí ẹ lélẹ̀. Kìí ṣe kí bí wọ́n máa fún wa tá a bá fẹ́ ṣe 1 hour 2 hour 3 hours ọ̀fẹ́ ni a dẹ̀ tún máa náǹfààní àti record. Now ẹlẹ́ẹ̀kẹta òun náà ni Webex yẹn àwọn náà máa ń fún yàn ní 40 minutes ṣùgbọ́n wọ́n pọ̀ gan jáǹtì rẹ́rẹ́. In fact mi ò lè dákọ̀ wọn tán. Táwọn náà bá lọ sórí Google tá a bá type wọn, a máa rí i pé result tó máa gbé fún wa ó máa pọ̀ gan. A kàn máa choose kan lára wọn, a dẹ̀ set up àkáǹtì pẹ̀lú wọn. Now ẹ jẹ́ kí n fi hàn báwo ni a ṣe lè ṣe. Alright, now the first thing táwọn kọ́ máa ṣe ni pé ẹ jẹ́ ká lọ síbi kọ̀mpútà wa, ẹ jẹ́ ká type www.zoom.us. So tí website tó bá open tán, then the next thing tí ó máa sọ fún wa òun náà ni pé kí a create àkáǹtì pẹ̀lú wọn. Sign up, it is free. Àwa tí a bá ti ní àkáǹtì pẹ̀lú wọn, it's just free. So a kàn key in àwọn necessary information sí ibẹ̀ ni a máa fi email wa sí and some things like that. Now lẹ́yìn bàtà bá sì yẹn tán, the next line of action náà ni pé kí a sign in. Èmi ti ní àkáǹtì pẹ̀lú wọn tẹ́lẹ̀, mo lè sign in pẹ̀lú username and password, but mo máa prefer láti lo Google account mi, so láti sign in pẹ̀lú wọn. Fàpèjúwe ká ní mo bá lo àkáǹtì yìí, so láti sign in pẹ̀lú wọn, ẹ jẹ́ ká wò bó ṣe máa rí. Now the next thing tó máa sọ fún mi náà pé ó máa open page like this, ó dẹ̀ máa sọ fún mi pé kí n schedule a meeting. Tí n bá fẹ́ schedule a meeting, it's just very easy, but we still have other option níbí báyìí. Fàpèjúwe a lè ṣe webinar yẹn ni kébí pé yẹn bá fẹ́ ṣe conference. So mo máa ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ mi, bóyá bí àwa bíi mẹ́ta iná máa show, àbí yẹn mẹ́rin àbí yẹn márùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, iná máa show lójú screen. Then àwọn bóyá bíi 1000 or 10,000 viewers wọ́n máa wò wá, ìyẹn ni wọ́n ń pè ní webinar. So then bó jẹ́ pé online ni, èmi lè wà ní Nigeria, kẹ́lòmíì ó wà ní UK, kẹ́lòmíì ó wà ní Saudi, then á dẹ̀ mọ àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn a máa show lójú screen. So then àwọn èèyàn ó dẹ̀ mọ wò wá, ìyẹn náà ń pè ní webinar. But ilé ìtara fẹ́ ṣe òun náà ni meeting. So meeting yẹn a kàn máa click lórí schedule meeting, then it's just very easy. Ìta kàn máa ṣe ni pé a máa fill in bí báyìí. Fàpèjúwe ká sọ pé online tafsir class. So then a máa fún un ní description, then a dẹ̀ lè fill in bí ó ṣe rí yẹn. Then the next thing ni pé time wo ni a fẹ́ jẹ́ kí kinní yẹn kó máa occur, maybe every aago mẹ́rin ní ojoojúmọ́. Then how many minutes? So a lè sọ pé 1 hour for example. However actually 40 minutes iná máa fún yàn fún eléyìí tó bá jẹ́ free. Then a fẹ́ jẹ́ kí kinní yìí ó máa ṣẹlẹ̀ everyday, a máa mú recurring meeting. So tí a bá sure pé it's everyday or every week, a kàn lè sọ pé no fixed time, which means pé kinní yẹn máa ṣẹlẹ̀ every time. Now nípa hiding bí báyìí,
eléyìí ni id ó máa generate automatic id a jẹ́ lè lo id yẹn la máa fáwọn èèyàn ìyẹn ni wọ́n fi máa wọ ilé ìyẹn ni wọ́n fi máa login wọ inú Zoom tá a bá ti fẹ́ ṣe meeting pẹ̀lú wọn ó máa dá ká fi password sí because of security but tá a bá nírò pé bóyá ó máa difficult fáwọn èèyàn then a lè yọ password kó ń bẹ̀ a dẹ̀ lè record video wa a lè máa record ẹ̀ then a máa fi lè lẹ́gẹ̀ẹ́ bí audio the meeting then a lè enable before kí wọ́n tó wọlé then ó máa dá kí a enable waiting room then ìyẹn dẹ̀ máa click lórí save changes now lẹ́yìn ìgbà yẹn ó máa open another page fún wa page tó bá open yẹn ó máa sọ fún wa pé copy the invitation ní bíbá yìí ṣe rí ibi líǹkì ó náà máa send sáwọn èèyàn wa a máa copy líǹkì yẹn wá la máa send sáwọn èèyàn pé tẹ́ bá ti fẹ́ wọ orí Zoom o the only thing tí wọ́n kàn ṣe gbogbo ẹni tó bá fẹ́ wọ orí Zoom ni pé wọ́n máa lọ náà máa download application sórí fóònù wọn of course ó wà so for free èèyàn máa download application yìí sórí fóònù fàpèjú ẹ jẹ́ kí n sáré fi hàn wá ká ní a bá fẹ́ a kàn sọ pé Zoom so application for window fáwọn tá a bá ń lo window or any other tó bá sì jẹ́ pé Mac náà bá la bá ń lò a kàn máa click in bíbá then a dẹ̀ máa download for free so a máa download ẹ̀ sórí computer wa tá a bá ti download ẹ̀ sórí computer wa then a máa click lórí ó lè má jẹ́ computer ó lè jẹ́ phone náà ó wà lórí Play Store or App Store so a máa download ẹ̀ a dẹ̀ máa fi síbẹ̀ báyìí tá a bá ti lè download ẹ̀ sórí device wa the next thing tí a bá anytime tá a bá fẹ́ join meeting either àwa tá a jẹ́ host àwa tó jẹ́ pé àwa gangan la join ẹ̀ nǹkan tá a kàn máa ṣe náà ni pé a máa login wọ bíbá ìfàpèjúwe so èmi ti login sí mo lè log out then ìyẹn máa login á dẹ̀ click lórí join meeting irú kíní tí mo create ní bíbá so tá a bá wò dáadáa a máa rí pé ó ti sọ meeting id mo ti copy meeting id yẹn so láti bíbá now then mo máa focus mi sí mo dẹ̀ máa sọ pé join meeting it's just as simple as that so á dẹ̀ bẹ̀rẹ̀ online class wa ẹ ti rí o ti gbé wá sìn o ti máa sọ pé ká bẹ̀rẹ̀ online class now intermarinsin ni pé èmi nìkan ni only participant tí ó wà ń bíbá ẹ máa rí participant but tí n bá fún ẹlòmíì náà ní link yẹn pé kó wọlé so àwọn èèyàn máa náǹfààní àti wọlé so tí wọ́n dẹ̀ máa rí mi bí mo ṣe ń ṣe kinní yẹn so for life eléyìí ni nǹkan tí mo fẹ́ kọ́ wa during this time it's just very easy so a lè ṣe fún àwọn classes wa tí à ń ṣe ní àwọn classes wa tí coronavirus kí kò jẹ́ kí a náǹfààní láti ṣe tá a bá dẹ̀ parí tá a bá fẹ́ share screen it's just very easy a kàn máa click lórí share screen then ó máa share screen wa pẹ̀lú àwọn participant wa so now àwọn tó bá wọ orí bíbá yìí sìn tán bá lo kóòdù yẹn wọ́n máa rí mi wọ́n máa rí screen wọ́n máa rí ojú kọ̀mpútà mi bíbá tí n bá dẹ̀ fẹ́ stop màá kàn click lórí stop sharing ni so eléyìí jẹ́ nǹkan tí mo fẹ́ kọ́ wa it's just very easy so láti ṣe so ẹ má gbàgbé láti subscribe sí channel Sefbal then kẹ́ẹ̀dẹ̀ like video yìí mo tún máa upload àwọn video ní èdè Yorùbá màá dẹ̀ máa subtitle in English ẹ subscribe o ok mo rí yín náà.